gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ní orí ètò yìí tí ẹ bá ti dé ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. ṣé kí n sọ pé ẹyẹ aláràbarà. ẹyẹ omi bá mi yọ òkè yẹn. ó dùn mí ó dùn yín àbí. kò dùn mí. ẹ ní sùúrù mo lè jẹ́ kẹ́ máa lọ pẹ̀lú owó yìí ṣùgbọ́n nítorí ẹ wú mi lórí ẹ lè sọ pé ẹ ta mọ́ pé ẹ fẹ́ máa lọ báyìí ẹ fẹ́ tẹ̀síwájú. èèyàn lélẹ́yìí yóò yá. I'm your king. Ó dùn mí.